Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Ṣé dáadáa la jí? Yóò dáa fún yín. Mo tún mú ọ̀rọ̀ ìyànjú àti láti mú ègún kúrò lórí Yorùbá pẹ̀lú ìfẹ́ mi sí gbogbo ọmọ Yorùbá. Èyí tí mo mú wá lénìí òun ni nípa nǹkan tá à ń ṣe lódìlódì tí ò sì jẹ́ kí ìlú ó tùbà kó tùṣẹ́ kó fara rọ. Ọ̀rọ̀ lórí àwọn bàbá wa, gbogbo àwọn baba ńlá wa tó wà nílẹ̀ Yorùbá tá a ti mọ̀ látorí Odùduwà, Ògún, Ṣàngó, Ọ̀rànmíyàn, Ọbàtálá, gbogbo wọn, Ọ̀rúnmìlà, gbogbo wọn àwọn baba ńlá tèmi ni, àwọn baba ńlá wa ni. Ṣùgbọ́n èmi ò lè rí kẹ́ ẹ máa yẹ̀yẹ́ àwọn baba ńlá wa kí n má sọ̀rọ̀. Níbo ni ọ̀rọ̀ mi ti wá lónìí? Òun ni ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ wọn, tẹ́ ń da epo lé wọn lórí, tẹ́ ń da ẹ̀jẹ̀ lé wọn lórí, tẹ́ ń dògógóró lé wọn lórí. Àwọn bàbá yìí gan ìgbà wọ́n wà láyé wọn ò mu ògógóró o, torí ògógóró ṣìnáàpù ò tíì dé o, èdè òyìnbó ni ṣìnáàpù o. Ìmíì gan bóyá kò nífẹ̀ẹ́. Èmi máa ń ṣàdúrà fáwọn baba mi ni, kò síjọ́ kan tí mi ì ṣàdúrà fáwọn baba ńlá mi. Gbogbo wọn pátá, ẹ̀yin lẹ sọ wọ́n di n tí ò dáa o, ẹ̀yin lẹ ń bá wọn jẹ́ o, ẹ̀yin lẹ ń fún wọn léèwọ̀ jẹ o, ẹ̀yin lẹ ń da epo, iyọ̀ tẹ́ ń dà á lé wọn lórí. Béèyàn bá ní baba, téèyàn bá tiẹ̀ fẹ́ máa rántí ẹ̀, témi sì ń rántí àwọn baba ńlá tèmi, orúkọ baba ńlá mi mò ń jẹ́ Tolú. Ọmọ mi mo sọ nílùú obìnrin, ọkùnrin mo sọ ní Odùduwà. Mò ń tún wọn ṣe ni, mo sì máa ń ṣàdúrà fún wọn ni. Tí n bá mojú orí wọn gan, màá lọ máa fi flower síbẹ̀, màá dá lace bò wọ́n. Bẹ́yìn ṣe ń ṣe é, kí lẹ̀yin ṣe? Ẹ gbé wọn sí o gbé baba ńlá rẹ sínú oòrùn, ò ń tú epo lé lórí, ò ń da ògógóró lé lórí. Ẹlòmíì ó gborí báyìí yóò ní orí wọn ni, yóò máa tú ògógóró lé lórí. Ṣó ń yẹ̀yẹ́ wọn ni? Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá yìí wọn ò ṣàdúrà fún yín bẹ́ẹ̀ ṣe ń dògógóró lé wọn lórí? Ẹ yí padà n tẹ́ ń ṣe nígbà ìmọ̀. Ìwọ ti mọ̀ nísìnyí, má ṣe irú ẹ̀ mọ́. Ṣàdúrà fáwọn baba ńlá rẹ tó bá dedicate ibìkan tó bá tiẹ̀ ní ibí báyìí, Ṣàngó nì, Ògún nì, mò ń fi ilé ìrántí wọn. Ṣé ó yẹ kó o máa dògógóró lé wọn lórí ni àbó yẹ kó o máa mú flower lọ síbẹ̀ kó o ṣàdúrà fún, kó o mú flower lọbẹ̀, kó o mú perfume tí ìwọ gangan ń lò kó o fi síbẹ̀, kó o bó ṣe wù ọ́ gan tí o lè léèsì aṣọ ńlá, aṣọ dáadáa, o lè ṣe kí ni? O lè fi bo ibẹ̀. Ṣùgbọ́n tá à ń ṣe ni pé gbogbo ibi tẹ́ ẹ fi ń rántí wọn yìí, gbogbo ibẹ̀ ní ń dọ̀tí, ògógóró lẹ̀ ń dà lé wọn lórí. Ṣé baba tèmi kọ́ o, gbogbo àwọn bàbá mi è sì pààyàn, àwọn baba Ṣàngó è pààyàn, Ṣàngó ran ìlú lọ́wọ́ ni. Ògún è pààyàn, Ògún ṣe àdá àti ọkọ́ tá a fi máa tí wọ́n bá fẹ́ bá wa jagun tá a fi defend ara wa. Ọkọ́ fún àgbẹ̀, alágbẹ̀dẹ ni. Ẹ̀yin ti sọ pé Ògún ó pa ọ́, ẹ ti sọ àwọn bàbá yìí dapààyàn. Ṣàngó ó pa ọ́, ẹ fi ń dẹ́rù bá àwọn ọmọ wa. Ẹ lè fi dẹ́rù bẹ̀ mí o, Ògún ò lè pè mí bẹ́ẹ̀ ṣe ń wò mí, Ṣàngó ò sì lè pa mí nítorí pé mò ń ṣàdúrà fún wọn ni. Ẹ̀yin lẹ ṣàdúrà fún wọn, ẹ̀yin ń depo lé wọn lórí, ẹ̀ ń dògógóró lé wọn lórí. Ìta lẹ̀ ń gbé wọn sí. Ẹ bá àwọn kan ní ẹ mú ní ẹ ṣèrántí àwọn bàbá wọn, ẹ gbé wọn lọ sí Ìkòyí Vault Gardens, ẹ gbé wọn lọ sáwọn cemeteries tó dáa tí wọ́n rántí wọn dídá. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà, bàbá mi Kọ́lá Àkànbí, mo máa ń ṣàdúrà fún ni títí dórí Tolú, títí dórí Odùduwà, títí dórí Ògún, Ṣàngó, gbogbo wọn ni mò ń ṣàdúrà fún. Tí wọ́n sì pọ̀ àdúrà làwọ̀ máa ṣe fún wọn. Mi ò ní bọ wọ́n bẹ́ẹ̀ yín ṣe ń bọ wọ́n. Mi ò ní da epo lé wọn lórí. Ẹ ń da epo lé wọn lórí, ṣé yẹ̀yẹ́ kọ́ lẹ̀ ń ṣe? Ṣé yẹ̀yẹ́ wọn kọ́ lẹ̀ ń ṣe?
láti ìgbà tẹ́ ẹ ti wá ń depo lé wọn lórí, tẹ́ ẹ ń da ògógóró lé wọn lórí, tẹ́ ẹ ń gbé wọn sí ìta tí òòrùn ń pa wọ́n, tójò ń pa wọ́n, ìwọ wojúbọ ilé ẹ̀, ojúbọ ilé yín, bó o ní ibẹ̀ ṣe rí, síbẹ̀ mọ́ ni àbódọ̀tí? Èmi ò láwọn baba tó dọ̀tí, n ò láwọn baba tí ìyà ń jẹ. Àwọn bàbá yìí ọlá ló yẹ ká fi máa pọ́n wọn lé. Yóò dáa fún yín o, ẹ ṣoríire o, ẹ ronúpìwàdà.